Okay, I think it is high time ká jẹ́ kí àwọn ará Naija, àwọn family wa, ojúlùmọ̀, ẹ̀gbọ́n, kọ́mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, especially orí internet. Mi wá láti wá sọ òyìnbó. I'm going to speak in my dialect. Kẹ́ lè understand nǹkan tí mo ń try láti sọ. Tó bá ti sọ any small thing, ẹ má yẹ káwọn tó wà abroad kó máa tì yín o, kó fẹ́ jàjà fún Naija, kó máa bọ̀ lá Naija, kó máa ṣe kíníkan, kó máa ṣe gbá. Ẹ ti ń fi sentiment sí. Ẹ ti ń fi ìlara, ẹ ti ń fi sí. Because ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò papọ̀. Gbogbo wa lájọ ní Nàìjíríà, gbogbo wa lájọ ní Nàìjíríà. Kò dẹ̀ kángun jura wa lọ. Ó kan gbogbo wa bákan náà ni because a ní ẹ̀gbọ́n ní Nàìjíríà, a ní àbúrò, a ní ọmọ, a lójúlùmọ̀, a ní family ńbẹ̀. Tí ẹni tí bá ń go wrong ní Naija, àwa tá wà abroad, àwa la wà abroad táwọn ẹbí wa kú ni. Ṣá ní ẹbí ní Nàìjíríà ni, ṣá ní ọmọ ńbẹ̀ ni. A ní ẹbí now, atakoro ni kò lè gbọ́mọ nú ẹ̀wọ̀. So a ní right láti rant ní abroad táwa. Ẹ má sọ fún apá àtàwà ní abroad a lè rant. A máa rant because ìlú onílù la wà. À ń ṣiṣẹ́ gidi ní ká tó rówó, iṣẹ́ yìí pọ̀. Bóyá lẹ mọ̀ pé economy Nàìjíríà ti kú tí ó bá ń ṣàwárà ìlú òyìnbó tá à ń gbéga. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín because gbogbo ará Nàìjíríà tó bá wà ní anywhere nílùú òyìnbó, bóyá France ló wà ní o, bóyá Dubai, bóyá Italy, bóyá anywhere tó bá lè wà tó bá ń pè nílùú òyìnbó tó ti ná náírà. Ó ní iye tá máa ń ṣẹ́ sí Nàìjíríà every week. In fact, ẹlòmíì every day. Ẹlòmíì ìyàwó ló wà l'Amẹ́ríkà, tọkọ wà Nàìjíríà pẹ̀lú àwọn ọmọ. Ó ní èyí tó ń ṣẹ́ síbẹ̀. Tóun ò bá sí Nàìjíríà ní Amẹ́ríkà ńkọ́, àbí tóun ò bá sí ní France tí ó sì ní Dubai láti fowó ránṣẹ́ sáwọn family ẹ̀ ńkọ́. Ṣáwọn family yẹn wọ́n ti fẹ́ parun, ṣébi ò ti fẹ́ pa wọ́n kú. Ẹlòmíì dẹ̀ àwọn ará àdúgbò, ìlú òyìnbó ló ń gbé. Ó ní nǹkan tó ń ṣe fún àwọn ará àdúgbò ní ìlú òyìnbó tó wà. Ó ní bóyá máa ń send owó sí Nàìjíríà. Ó jẹ́ wá sọ fún mi irú ẹni yẹn tí wọ́n sọ fún wọn fẹ́ léèyàn tó fẹ́ tún Nàìjíríà ṣe àbí tó bá rí tó bá ń sọ̀rọ̀ Nàìjíríà ṣé kò ní máa wọn bú Nàìjíríà ni kò mẹ́yẹ tó ń bọ́ lápò òun lójoojúmọ́ ni tàkà tó wíkà tó sọ àwọn kan oríṣiríṣi ọjọ́ sọ pé ẹ máa bọ̀ ń lé ẹ má jókòó sí abroad kẹ́ máa sọ̀rọ̀ of course a máa jókòó sí abroad àdé máa sọ̀rọ̀ because ó kàn wá ó dẹ̀ kángun sí wa ìlara lẹ fi ń sọ̀rọ̀ ìlara òun lẹ fi ń sọ̀rọ̀ ó kángun sí wa ó dẹ̀ kàn wá ẹ lè sọ ká máa sọ̀rọ̀ yes àjọ ní Nàìjíríà ni ẹ lè ní ká máa sọ̀rọ̀ tí ó bá ń ṣọpẹ́ lọ́pẹ́ àwọn tó wà labroad mo tún nínú àyà tèmi pé tí ó bá ń ṣọpẹ́ lọ́pẹ́ àwọn tó wà labroad economy Nàìjíríà ti kú tán bẹ́ẹ̀ ni mo sọ fún yín economy Nàìjíríà ó ti kú tán owó tó ń fún wa labroad tá bá rí $10,000 labroad 9,000 almost be $8,000 ó lọ sí Naija bóyá o fẹ́ kọ́lé ni o fẹ́ fún ọmọ lóúnjẹ ni bóyá o fẹ́ ra aṣagbá ni o fẹ́ ṣàwo ni double standard life la ń live labroad tá bá fi do abroad ni kí là ń jẹ kí là ń mu owó tá ń send sí ní Nàìjíríà náà òun ló jẹ́ ká lè balance torí pé àwọn kan tún ní ọdún tó ti wà ńbẹ̀ kí ló ti ṣe sílé wọn ò lè rí nǹkan kan ṣe sílé because tó bá jẹ́ ní tó lójú àánú ni a ṣe fẹ́ bí a ṣe fara a ṣe fẹ́ gbọ̀n so ẹ jọ̀ọ́ nítorí ọ̀nà tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ rò lọ síwájú ẹ rò lọ sẹ́yìn àwa tá wà labroad tó bá wá sí abroad tó bá ń gbé labroad ló máa mọ̀ bí Nàìjíríà ṣe wà damage sí tó bá wà nínú Nàìjíríà yẹn tó ṣe ń gbé bẹ́ẹ̀ o ò lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ìwọ tó ń wá sábrọ̀dì tó ń lọ tó ń bọ̀ gan o tún lè mo máa fi sọ gbogbo ẹni sọ pé o tún lè mọ̀ nǹkan tó tún ń ṣẹlẹ̀ tó bá gbé nílùú òyìnbó tọkùn ẹ̀ balẹ̀ basic amenities ọ̀nà tó da iná gbogbo ẹ̀ tó rí lò ló bá mọ̀ pé yes Naija ìyà ń jẹ àwọn èèyàn tó bá sọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì wà wá bá wọn bú wọn the only reason tó fi lè bá wọn bú present administration tó yẹ pé àríjẹ nídìí ìbàjẹ́ òun ni ẹ èyí tẹ́ ẹ̀ rí jẹ nídìí ìdààmú lẹ́lẹ̀ wò pé kí ló kàn yín kò kàn yín bóyá ẹ̀gbọ́n yín jẹ́ gọ́vnọ̀ àbẹ́gbọ́n yín ní access sáwọn gọ́vnọ̀ ṣé gbogbo ala ní access sí gọ́vnọ̀ ni ṣé gbogbo ala mọ̀yàn ni gbogbo ẹ̀kọ́ la mọ̀yàn lókè náà ìyà ń jẹ àwọn èèyàn ń sọ́fà mo ní àwọn èèyàn kan ní abroad tó yẹ pé kò ń ṣe bí wọn ń ṣe ara wọn ní Naija tó ń bọ̀ tó ń ṣoore fún tó máa ní pé anonymous làwọn kọ́ báyẹn kọ́ ra wọn so tí bá ti ń ka comment bá ti wà lórí comment section tó bá ní people abroad they will always say rubbish kìíní don't say that no more please just don't say that ọ̀rọ̀ Nàìjíríà ó káwà àtàwà ní abroad lára jẹ́ tó wà ní Naija lọ ká sọ fún yín because iṣẹ́ táwa ń ṣe ń bí ẹ̀yin máa sùn ní ẹ máa tọ́sẹ̀ ní aago 6 ìlú mi ti bọ́ síta ẹni tó bá ń ṣe Uber tó bá ń fa Uber lọ́wọ́ àfẹ́fẹ́ kú ni ẹ mọ̀ ṣẹ́ tá à ń tibika tó rówó ní lóòótọ́ làwọn èèyàn rówó nílùú òyìnbó ẹ mọ̀ ṣẹ́ tó ń ṣe tó rówó ni ṣe mọ̀ ṣẹ́ tó ń ṣe tó rówó ni ẹ wọ ẹjọ́ nítorí Ọlọ́run ẹjọ́ ẹ ká sọ̀rọ̀ ẹ má pa ohùn mọ́ àtàwà ní abroad ẹ má pa ohùn mọ́ gbogbo wa lẹ́nu àwa bẹ́ẹ̀ náà ṣe ní right àwa náà ní right because tá bá ṣiṣẹ́ tán tá bá ṣẹ́wó Nàìjíríà là ń dà sí economy la fi ń help
tí ó bá ń ṣe ọláwà táwà ní abroad economy Naija ti kú tipẹ́tipẹ́ ó ti kú tí ó bá ń ṣe ọpẹ́lọpẹ́ àwọn tó wà abroad tó ń ṣe fún ẹbí tó ń ṣe fún ara tó ń ṣe fojú lùmọ̀. So ẹ má sọ pé àwọn tó wà abroad kọ́ máa sọ̀rọ̀ a ní right láti sọ̀rọ̀ bàjẹ́ ó jọ kàn wá ni kíní gbogbo wa ni bá ìgbàgbé Naija nẹ́bí anára níyà ní a ní gbogbo èèyàn bíbẹ̀ èmi wà l'Amẹ́ríkà ẹjọ́ ṣé ìyá mi wà l'Amẹ́ríkà ṣé ẹ̀gbọ́n mi wà l'Amẹ́ríkà ṣé àbúrò mi wà l'Amẹ́ríkà ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ Naija ṣé kò máa kàn wọ́n ó kàn wọ́n of course. So on their behalf a máa sọ̀rọ̀ we are going to talk ẹ lè dẹ́wọ́ mọ gbogbo wa lẹ́nu yes we are going to talk because ó jọ kan gbogbo wa ni. So ẹ̀mọ̀ kan tẹ́ ń sọ ẹ̀dẹ̀ mọ̀ kan tẹ́ ń ṣe tẹ́ ń sọ pé àwọn tó wà l'abroad any small thing wọ́n máa sọ̀rọ̀ àṣẹ ní sọ̀rọ̀ any small thing wọ́n máa ṣe kíní kan because agbé ní western world ni àdẹ̀dẹ̀ ìwé kọ́kọ́ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ pé ìyà ló wà Naija ìyà àtẹ̀bí ló wà ń bẹ̀ so ẹ̀dẹ̀ tí kò máa sọ̀rọ̀ ẹjọ́ nítorí Ọlọ́run ẹjọ́ tẹ́ bá ti ń sọ̀rọ̀ ẹ máa rorí máa tó ń ṣe fídíò tó lóun ò kí ń ṣe ẹgbẹ́ ẹni tó ní 200 million ní